Orin Dáfídì orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkíní títí dé ìkeje. Ó kà báyìí: aṣiwèrè wí lé ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n sì ń ṣe iṣẹ́ ìríra. Kò sí ẹni tí ń ṣe rere. Olúwa bojú wò láti ọ̀run wá sára àwọn ọmọ ènìyàn, láti wò bí ẹnìkan wà tí ò yéyé tí ó sì ń wá Ọlọ́run. Gbogbo wọn li ó sì jùmọ̀ yà sí apá kan, wọ́n sì di eléèrí pátápátá. Kò sí ẹni tí ń ṣe rere, kò sí ẹnìkan. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kò há ní ìmọ̀. Àwọn tí ń jẹ ènìyàn mi bí ẹni jẹun, wọn kò sì ké pe Olúwa. Níbẹ̀ ni ẹ̀rù bà wọ́n gidigidi, nítorí tí Ọlọ́run ń bẹ nínú ìran olódodo. Ẹ̀yin dójú ti ìmọ̀ àwọn tálákà, ṣùgbọ́n Olúwa lé ààbò rẹ̀. Ta ni yóò fi ìgbàlà fún Ísírẹ́lì láti Síónì jáde wá? Nígbà tí Olúwa bá mú ìkọlù àwọn ènìyàn rẹ̀ padà bọ̀, Jákọ́bù yóò yọ̀, inú Ísírẹ́lì yóò sì dùn.